bá ti débẹ̀ takilọ sàgbákò yàfa wo bin. wàtẹ́kíwé. ẹni tẹ́ ẹ bá wáṣẹ́ fún ládùúgbò ní ọ̀làǹtí rẹ̀ tọ́fà yìí. bẹ́ẹ̀ yẹn bá ń wáṣẹ́ ní sàfikọ́ mẹ́gbẹ́ lọ́wọ́. ẹ bá ti dé gbogbo gómìnà bá ti lóbìnrin tọ́fà gbé àǹtí wa àwòlé àlérí kọ́ńtrátì gbà. àbúrò tó máa gbé àǹtí ẹ̀dàkùn àjọ lọ́la àlérí iṣẹ́. ẹ̀dàkùn ẹ̀ tọ́tẹ̀ o. ẹ bẹ́ẹ̀ kọ́. àwọn ọ̀gá fẹ́ràn tọ́tẹ̀ o. gbogbo ẹni tí ọba àdìsẹ́rẹ́ àwọn ìjọba tá ń lò nísìnyí àfikọ́ wà ní tirẹ̀ tọ́ba fáyín. wọ́n máa ń sọ̀nà ibì kan nísìnyí bí àwọn àlè wọn lọ́jà sí. wọ́n máa bá jásí kòtò lálẹ́. wọ́n máa ṣe títì kan nísìnyí wọ́n láwọn àlè ń bẹ̀ ni. wọ́n lálẹ́ ládùúgbò ni. wàtẹ́kíwé. àlewa ba ti ń jẹ́ ọba tà gómìnà jẹ́ lọ gbà. wàtẹ́kíwé. àwọn sínítọ̀ àleba ti ń jẹ́ lọ gbà. wàtẹ́kíwé. àwọn ọ̀nàrẹ́bù asọ̀fúnrẹ́ bọ̀ àleba ti ń jẹ́ gbà. wàtẹ́kíwé. àwọn sọ̀rọ̀ sẹ́bìlì àleba ti ń jẹ́ gbà. wàtẹ́kíwé. La ilaha illallah. fa iná lífà ọ̀sẹ̀ yóò dira kù bí tukọ̀. afa yìí. bàbá yẹn ní ọ̀rọ̀ bá tó ń sọ̀rọ̀ fa iná lọ. lífà ọ̀sẹ̀. gbogbo ẹnjẹ́ ọba jẹ́rìí àtàlì kìyàmà. yóò dira kù bí tukọ̀. wàláhì ìbẹ̀rù Ọlọ́run ni ó mú lébẹ̀ ní àná tí ó mú débẹ̀ bẹ̀rù Ọlọ́run ni. wà yúrí tù fi dárẹ́ ni. Eba. sa ìbà ùmẹ̀jìdá. ẹni tó jogún àtàlì kìyàmà oníbẹ̀rù Ọlọ́run ni oníbẹ̀rù Ọlọ́run ni. baba ní sọ̀kalẹ̀ mi. nísọ̀kalẹ̀ tá a máa fi lọ tiwa. qala hakim. ọ̀jọ̀gbọ́n ló sọ̀rọ̀ yìí. khalaqallahu likulli insani aynayn. Allah. Ọlọ́run fún gbogbo ẹ̀dá kọ gbogbo èèyàn kọ̀ọ̀kan lójú ojú méjì méjì. ojú méjì méjì la ní. baba aláàfin wọ́n dáhùn. Ọlọ́run fún kálukú lójú méjì méjì. ètò ìṣẹ̀lẹ̀ láàfin mo fẹ́ sọ yìí. ẹ̀sọ́. walakinna aksara nasi la yanzuruna illa bi ayni wahidatin. wọn ló méjèèjì ọ̀kan ni wọ́n ń lò. baba ọ̀ ẹ̀ kójú méjì méjì tọ́lọ̀ fún wa la bá ń lò ní. la bá ń lò ní. a ní ma tẹ̀sán tó mọ̀ tó sí. kò ní ma dàrú mọ́ra wọn. àmọ́ ayé ń pajú kàdé wọ́n fi kan rí na. ọ̀kan ni wọ́n fi ń rí na. subhanallah. wa khalaqa likulli insani lisanan. ọwọ́ fún gbogbo ènìyàn kọ̀ọ̀kan láwọn kọ̀ọ̀kan. àwọn kọ̀ọ̀kan. ahọ́n kọ̀ọ̀kan la ní baba. wa usnayni ó sì fún wa létí méjì méjì. méjì méjì. walakinna aksara nasi yatakallamuna bilisanayni. La ilaha illallah. àwọn báwọn yẹn ọba sọ̀rọ̀ ahọ́n méjì wọ́n wọ́n sọ̀rọ̀ ọ̀kan sì lání. ọ̀kan la ní. Kai. ó sì á pé méjì. subhanallah. kálukú lọ wá àwọn kọ̀ọ̀kan sí àwọn bá di méjì méjì ọba di méjì méjì. ahọ́n di méjì méjì. Allah. báyìí kí baba wa láàfin bẹ́ẹ̀ ti jẹ́ aláhàn kan gbogbo ọba lè Yorùbá bá jẹ́ aláhàn kan ni ayé ọba ti dàrú báyìí. ilẹ̀ Yorùbá náà ọba ní gbogbo Nàìjíríà lónìí. bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni. àmọ́ irọ́ bẹ́ẹ̀ bá ti ń di àwọn kan sì máa tún fẹ́ fi ilẹ̀. ahọ́n kan lẹ̀ ibi ń sọ̀rọ̀ àwọn ọba bíi ti ń bẹ tán lahàn mẹ́wàá. ẹgbẹ̀rún ahọ́n bẹ lọ́dọ̀ ọba mi. subhanallah. wa yasma'una bi udni wahidatin bàbá sì gbọ́rọ̀ etí kan wọ́n gbọ́. wọn ò ní fetí méjèèjì gbọ́. wa khalaqa likulli insani yadayni. àbáyé Baba. Ọlọ́run fọmọ nìyẹn kọ̀ọ̀kan ní ọwọ́ méjì ọwọ́ méjì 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 la ní. yadan yasta'miluha li'ina nafsahu. Kai. Ọlọ́run bùn ọwọ́ kan káma fi ṣe tààrà wa. Allah. àfáàyí Baba. wa yada ukhra yasta'miluha li'ina. Allah. kasi mọ́wọ́ kejì káyì ṣe tẹ lomi káyì ọ̀nà la kejì lọ́wọ́ walakinna aksara nasi la yastamiluna illa yadan wahidatin. ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ méjì àmọ́ wọn ò lọ ẹyọ ọ̀kan ọ̀kan ni wọ́n ń lò ọ̀kan ni. wọ́n gbọ́ ọkàn yòókù pamọ́ ni wọ́n yí pamọ́ ọwọ́ tó báyìí. ìfipamọ́ yìí sọ̀wọ́ rí la ilaha illallah. ọwọ́ tí ò dáa. ọwọ́ tó ń nà sí yín ìtọ́gbádùn díẹ̀ ni tó gbádùn díẹ̀. ìtọ́ ìfipamọ́ ìtọ́ ọ̀gbádùn ni. òun náà gbádùn kan. àfáàyí Baba. wa khalaqa likulli insani rijlayn ẹsẹ̀ méjì méjì la ní. rijlan yasiha biha lidunya wa rijlan yasiha biha lil akhirah káfẹsẹ̀ kan ní ayé káfọ̀ kan ní talikiyama walakinna aksara nasi la yastamiluna illa rijlan wahida La ilaha illallah. abẹ́sẹ̀ kala yẹn lọ ẹsẹ̀ yẹn ni kan ní wọ́n lẹ́sẹ̀ ọ̀run Kai. báwọn bá lu ẹsẹ̀ ọ̀run bíi tíì o gbọ́ ọba Yorùbá náà bá gbọ́ wá sí láyé bani kurani wọn bá máa gba láàyè. ọba tí gbàdúrà kurani láyé bíi tíì ńlẹ̀ Yorùbá ọ fẹ́ sọ wọn. ọ sọ wọn bẹ́ẹ̀ pẹ́ lomi yọ̀ọ̀ràn yẹn wá ní bàbá rántí. la ilaha illallah. ebe ilẹ̀ jòkó tẹ bọ́ba mi bá ń dúpẹ́ pé òun dérí oyè bẹ́ẹ̀ ti dérí oyè yìí wá sí kan ní ó pè wá sí báwo aráàlú ọ̀dà mọ̀. pati lọ́ba mi ò sí oṣù kan ní ìbẹ̀rẹ̀ rẹ̀. pati ní wà èsì ní sinmi. àmàlẹ́kọ̀ máa mi rí báyìí máa sí pati máa ṣe. máa ṣe nso. tọ́ọ̀mọ̀ bó ṣe mí mọ́. àfáàyí baba wa khalaqa Allahu likulli insani qalban wahidan Allah. Ọlọ́run fún wa ní ọkàn kọ̀ọ̀kan ọkàn kọ̀ọ̀kan la ní. yahmilu àfáàyí Baba. humuma hayatihil qasira káma fi gbé ntọ́niwọ̀n nínú ayé níwọ̀n. ntọ́niwọ̀n wọn ni a máa gbẹ́nu nílé ayé àfáàyí Baba. walakin yajlibu linafsihi minal humumi Allah. ma tanuhu àfáàyí baba ma tamilu àfáàyí akramakumullah. ma tanuhu bihamuli halqulubal qasira La ilaha àwọn lè gbé ntí gbogbo ọkàn yọ papọ̀ tí wọn lè gbé tán à ń gbé yìí lọ́kàn yọ kan ọkàn kọ̀ọ̀kan wá ń gbé ọba lóòdù à ń gbé ntọ́jú wa lọ. ẹ̀mí ọ̀wá gùn mọ́. wa ja'ala likulli insani umran wahidan
ó fún ẹnì kọ̀ọ̀kan lẹ́mìí kan ẹ̀mí kan la ní àfa yìí ẹ̀mí kan la kulli insani bil mawti marratan wahida ń bọ̀ àfa yìí fa'adaha min awqatihi ka'anna lahu mi'atan umri àwọn lo ẹ̀mí ń bí gbàtà ní 100 ẹ̀mí ní pamọ́ ẹ̀mí kan la ní àwọn lo bí gbàtà ní 100 ẹ̀mí ní pamọ́ wa qada Allahu ala kulli insani bil mawti marratan wahidatan ó sì kàkọ́ ọ parí ẹ̀pẹ́ kala kù ikú kọ̀ọ̀kan ní sọ̀kọ̀ kálukú wa walakinahu rido linafsihi bijalihi wasaqaihi ayyamuta kulla yawmin sọ̀rọ̀ ẹ̀dá mọ́ níyà ó ti sọ̀rọ̀ dípé jojúmọ́ ló wọ́n máa kú. jojúmọ́ ló wọ́n máa kú òun ò ní kú lẹ́ẹ̀kan náà. ó àfààyè baba ó ti sọ̀rọ̀ dípé jojúmọ́ ló wọ́n máa kú gbogbo ọjọ́ ayé ló wọ́n máa fi kú. baba gbogbo ẹni tí ó fi rí abalẹ̀ ń parẹ́. ń parẹ́ nu ń kú díẹ̀ díẹ̀ nu. ó àfààyè baba ẹni tí ọ̀fọ̀ balẹ̀ tọ́ rẹ̀ ń parẹ́. ń kú díẹ̀ díẹ̀ ẹni ọlọ́ba fi ń parẹ́ díẹ̀ díẹ̀. ìdájọ́ ti dúníyà. ẹ̀rọ kẹ́yìn tẹ̀ níwájú bàbá wọn ẹ̀rọ kẹ́ kún bẹ́ẹ̀ ẹ̀yin wẹ̀lẹ̀ níwájú bàbá wọn. fọdún dìbì ẹ má ti gbé ẹgbẹ́ báwọn ẹ̀rọ kẹ́ gbé lẹ̀. ìdájọ́ ti dúníyà. bẹ́ẹ̀ni. àlẹ́yìká fọdún dìbì baba ọmọkùnrin tó wájú wọn yìí èyí fídíò yìí kò wájú wọn náà. sún baba la fẹ́ rí. baba aláàfin. wọ́n dáhùn jẹ. bẹ́ẹ̀ kì í ṣe ní ma ṣe lọ. ẹ máa bá ti kí ló bí ọkùnrin yìí. ìdájọ́ ti dúníyà. báyìí àlẹ́yìká fọdún dìbì bọ́lọ̀ ń bá kọ ayé sọ́dọ̀ yín baba. kóòtù yìí. ẹ fi sànú àwọn èèyàn. àlẹ́yìká fọdún dìbì ẹ fi sànú àwọn èèyàn lọ bẹ́ẹ̀. àlẹ́nẹ́sì túra. baba irọ́ ọdún yẹn tẹ́ ń sàjọ̀dún 48 years bẹ́ẹ̀ dórí oyè. bẹ́ẹ̀ni. ọ yẹ kẹlẹ fọsọ ẹ pé 48 ọlọmọkà lónìí. bẹ́ẹ̀ni. àlẹ́nẹ́sì túra. iná àtàtàkọ́ lábù. ipa yìí ka ẹ sì lè ṣe bẹ́ẹ̀. ẹ ká ẹ so. pé mo fi máàkì kí mo fi dúpẹ́ ìyẹn 48 kọ́ lọ́mọkà lónìí. ọlọmọkà. kí ló wí. alẹ́ ní júùdù. eba yufu ní a. ìsájádọ́tì. ìdájọ́dọ́tì dúnìyà alẹ́ ìkàfàjú níbi a. ipa yìí ka bàbá yẹn lè ṣe bẹ́ẹ̀. alẹ́ náà sì tún ra. kẹ́ ẹ fi dọ̀wọ́ ìyẹn lọ bẹ́ẹ̀. iná àtàtàkọ́ lábù. torí pé ìgbà àtàyé ìtì máa yí ni o. yìí máa yí padà. falẹ́ ní júùdù. eba yufu ní a. kẹ́ ẹ náà ti bẹ lọ yí bàbá kò pé ọ tán. ìdáhìyà akibalẹ̀. ọlọ́run ti kọjú àti darí ayé sọ́dọ̀ yín náà bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kò pé ọ tán. ìdáhìyà akibalẹ̀. àwọn nǹkan bẹ́ẹ̀ tẹ́ da sí lọ́rùn tẹ́tí bàbá yẹn dálẹ̀ káwọn gbé ni. ìdáhìyà akibalẹ̀. bẹ́ẹ̀ bá fẹ́ràn bílíọ̀nù lónìí àwọn kan bẹ́ẹ̀ kan pé ẹ dálẹ̀ káwọn gbé. ìdáhìyà akibalẹ̀. torí wọ́n retí kẹ́ yọnu sáwọn. wọ́n retí ìyọnu wọ́n yìí. yà ní búkúlù. yubukiya ìdáhì àtẹ̀bíhàbù. ẹ sì sọ fún ọba tí màá tẹ̀ kánná mọ́ lọ́dọ̀ tiẹ̀ lọ. ẹ sọ fún. tó máa ń jòkó lé gbogbo ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. ẹjọ́ mọ̀ bẹ́ẹ̀. ẹni bá bá tọ́jú ẹ̀jì bẹ́ẹ̀ lọ bọ́lá wọn bá gba ayéko lọ́wọ́ de. kí ló kọ́ lọ́hùn. wà kó mú kí fìlà. baba ọ̀rọ̀ mi tẹ́ tó fi kún ni pé gbogbo àwọn tó bá tẹ̀yìn basubasu ẹ fẹ́ rí jẹun. ẹ fẹ́ rí jẹun wà kó mú kí fìlà lílì ọ̀dìrì. ẹ já fi wọn. àwọn tó bá yín dupò ń jọ́sí tọ́ wọn ò tẹ̀. ẹ bẹ́ẹ̀ nìkan náà ni ọ̀sà jẹ́. tí fámìlì wọn bá ara rè ẹ fà wọn mara ẹ fẹ́ rí jẹun. wà kó mú kí fìlà lílì ọ̀dìrì. baba ẹ̀ ń tọ́ bá ti lóhùn lẹ́fídẹ́nsì kan ká ọ̀sẹ̀ mi bàbá sí lóhùn lẹ́fídẹ́nsì ọ̀wọ́lé kọ́lé baba ẹ fẹ́ rí jẹ. wà kó mú kí fìlà lílì ọ̀dìrì. gbogbo àwíjàre téèyàn bá ní ẹ̀mọ́jú kò mẹ́. wọ́n lè wá ẹ pé ẹ̀rọ ń tẹ́sí. wọ́n sì fa adìlẹ̀ hànà. àwọn tó bá tẹ̀yìn basubasu baba ẹ̀mọ́jú kò ẹ fẹ́ rí jẹ. ẹ má wo fa bẹ́ẹ̀. iná kàrá in. torí pé ẹ̀yin fúnra yín o. fa iná kàrá in. ẹ̀yin lẹ fẹ́ pẹ́ láyé baba ẹ̀ máa rí. fa iná kàrá in. má àyè ìta wọ́sà mi. lọ́kùnrin tẹ̀ ń bá ń pẹ́lẹ́ ẹ̀ máa gbọ́ ẹ̀ sì máa rí. wa ahabib Ìgbọ́. ida ahababta. Fa afa yìí fa innaka. fa innaka Ra'i. ra'i Eba. ma ayaita wa sami'u. lọ́kùnrin tẹ̀ ń bá ń pẹ́lẹ́ baba mọ́rọ̀ àyíta ẹ̀ máa rí. wàsá ẹ sì máa ẹ̀yin gbọ́. tó kù púpọ̀ káàtó kí ẹ ṣe kù díẹ̀ káàtó ẹ̀yin tó kù púpọ̀ káàtó tí wọ́n ṣe. wọ́n sàmì ẹ̀ sì bọ́ bàjẹ́. ẹ gbọ́ léríṣiríṣi. baba ẹ̀yin lẹ fẹ́ pẹ́ láyé. wọ́n pẹ́ láyé ojú mi ò ní rí. ìyá wa sàdá ọlọ́run jẹ́ wọn pẹ́lẹ́ mọ́jọ́jú òun rí bi. ọ̀kan lọ́fọ̀ọ́ mú. òun lọ́ fẹ́ wo fíìmù jìnnà láyé. bí gbèyàn lóhun òye bí ọ̀pá òní oníjọ́ lọ́wọ́ ọmọ ní tí ó ṣe fún ọ. ó fẹ́ wo fíìmù tààrà nù. wa ahabib ida ahababuta. baba bẹ́ẹ̀ bá fẹ́ràn yẹn ẹ fẹ́ràn ayé. ẹ fẹ́ràn rẹ̀. wa ahabib yaba ida ahababuta. baba ubahu mukarana. baba wa ahabib ìfẹ́ tẹ̀ ń lò ẹ lò fẹ́. ida ahababuta. sáwọn tẹ́ bá fẹ́ràn. ubahu mukarana. àmì ẹ̀sọ́mọ ọlọ́run. ẹ sọ ma. ẹ̀sọ́mọ tó bẹ́ẹ̀ ẹ máa wò kébé lágbájá dìsáfù ẹ̀. ẹ sọ ma. ubahu ẹ mukarana. máa ṣe tí ì lọ. baba bẹ́ẹ̀ ń bá ń retí ẹni tó fẹ́ràn yín ẹ̀ ní sọ̀rọ̀ fẹ́ nìkan. ẹ ní ṣe. ubahu mukarana.
àfa yìí baba ẹ sọ ìfẹ́ yìí má torí ẹ Ọlọ́run sọ pọ̀ mọ́ tọ́lọ́run ni ẹ̀ torí pé ẹ̀yin fa innaka ẹ wò jòkó tẹ̀ jòkó lónìí ẹ wò dáadáa fa innaka torí pé ẹ̀yin. la tadri mata anta nasi'u. baba ẹ mọ̀gbà tí ẹ wù tọ́lọ̀ ń wọ̀ fún iṣẹ́ ìlọrun tí ń jẹ́ wà láàfin jọ́ tọ́lọ̀ ń wọ̀ bọ̀ kò yé. ẹ mọ̀gbà náà. wa abugid. njọ́ kan lọ́lọ́ ń wọ̀ sí ìlọrun baba. bẹ́ẹ̀ni ọjọ́ kan lọ́wọ́ yín lẹ́wù yìí. ẹ báwọn kan lọ bọ̀ tẹ́ fi wọ̀. àwọn tó wọ̀ fún wọn tíráfù wọn àrítáyà wọn kú ni. wa abugid. baba ẹ ní kú báyìí. àmín. ẹ bá sàbẹ̀ fún baba. wa abugid. ee. ìdá abugadita. wa abugid. wa ahabib. wa ahabib. ìdá ahababuta. all right. hubba muqarana. baba ẹ sọ ìfẹ́ yín pọ̀ mọ́ nǹkan kan. ẹ sọ pọ̀ mọ́ nǹkan hubba kan. muqarana. baba kábíyèsí ọ̀dà. hubba muqarana. baba ni mo fún wa 20,000. à ń bọ̀ wá bẹ́ẹ̀. ń bọ̀ wá bí baba ẹ sọ ìfẹ́ wa yín má torí ahabib ìdá ahababuta. ẹ lo ìfẹ́ yín gbà tẹ́ bá lò. nígbà tẹ́ bá hubba bẹ́ẹ̀ lò. muqarana. gbogbo ẹni bá lò fẹ́ yín sí tọrọ lọ́ọ̀ni kejì. torí Ọlọ́run ni kọjá. ọ̀sẹ̀ tó ní bọ̀ ẹnì kò níwà tẹ́ ìfẹ́ rìn ẹnì yìí. kò ní. ẹ sáfì Ọlọ́run náà. ẹrin ẹlẹ́kùrú kálukú tó fa fún ma yín. innaka ẹ bá. la tadri mata anta nasi'u. ó ní baba ẹ̀yin lẹ́jọ́ bá o. ẹ̀yin lẹ́jọba. ọba tẹ́ ẹ sì jẹ kọ̀sọ́nà rẹ̀ kò sí bẹ́ẹ̀ ti kó yẹn jẹ baba tẹ́ ẹ ní ẹ kẹrẹ kọ́ mẹ́rọ. fa ẹ sì yàn kó. kó. wa abugid. bẹ́ẹ̀ ni kẹrẹ mẹ́rọ kọ̀sọ́nà yẹn. wọ́n fọkọ yín gbàyàn lójú. wa abugid. aa ìdá abugadita. wọ́n fọkọ yín gbàyàn lé. baba ilẹ̀ yóò bá ká wà ní. baba ilẹ̀ yóò bá ká wà ní. wọ́n fọkọ yín gbòbí olóbì. bẹ́ẹ̀ ni wa habib. bẹ́ẹ̀ ni ìdá ahababuta. bẹ́ẹ̀ ni. hubba muqarana. lágbájá fẹ́ yín lágbájá fẹ́ ràn yín lágbájá ṣègbà bàbá ẹ má wò yín o. torí pé sọ̀rọ̀ hubba yín ẹ tẹ̀lé yín. muqarana. gbogbo ẹni tẹ́ bá lo ìfẹ́ pẹ̀lú ẹ̀ tẹ́ bá sẹ̀kẹ́ fún ẹsẹ̀ ẹ fún sọ pọ̀ mọ́ tọ́lọ́ fa tọ́lọ́ yìí. innaka. torí pé ẹ̀yin fa innaka. bàbá ẹ̀yin la tadri mata anta nasi'u. ẹ wú ọba àfún ọ ọrùn ẹnìkan Ọlọ́run ti bọ̀ bẹ́ẹ̀ni lè wọ́ fún yín. lè wọ́ fẹ́ yín. bàbá ẹ wọ́n dáhùn ẹ pẹ́ mi àmọ́ yóò ìjẹ́ gùn. mọ̀gbà tọ́lọ́ wọn tó bọ̀ fẹ́ lòmí. Allahu akbar kọ́dẹ̀ ni ìjọba ń tẹ̀ wọ́n gbà lọ́wọ́ òun náà. tani pamsẹ̀kì. Ok. bẹ́ẹ̀ nìkan bá pàmò òun ó de bẹ́ẹ̀. Ok, permanent secretary. yóò kú òun bẹ́ẹ̀. permanent secretary. wọ́n tẹ̀ wọ́n ni wọ́n padà kú òun bẹ́ẹ̀ fáwọn kan. La ilaha. ìbáwọn fa kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ innaka lánàá. la tadri mata anta nasi'u. o tún wí kìnnì kan. wa abugid. bàbá ẹ má bínú. ẹ má bínú. wa abugid. báyà bá ní kọ́ bá wọn bínú káyì wọ́n bá sọ yín dàgbò. ẹ bínú bàbá. wa abugid. ẹ bínú. ìdá abugadita. à ń gbà tẹ́ bá bẹ́ẹ̀ bínú. má bínú ọ̀hún. bugida muqarana. ẹ sọ ìbínú yín pọ̀ mọ́tọ́ lọ́hùn. ẹ bugida muqarana. kọjá ìbínú ọba yìí ṣe nǹkan mẹ́ta tán. kíni àti kíni. ọba ìbínú tán. bẹ́ẹ̀ni òkè ni. ẹ̀mẹ̀ bá bínú tán ayé àwọn ọ̀dọ́ wọn nìkan. ayé máa fọ́pọ̀ ní àṣẹ ń bẹ lára yín àyè gángan lásẹ̀. baba wọ́n dáhùn. ọba ìbínú tán. bẹ́ẹ̀ni èmi ẹni. ọba yìí sọ̀rọ̀ tán. bẹ́ẹ̀ni. ẹnẹ bá sọ̀rọ̀ tán tí o tó. àti òtútù mọ́ òtútù tó. ọba yìí dé ewu tán. torí àwọn tí ó palẹ̀ mọ́. káyì káyì. wà á ní kọ́dà ẹ̀sọ́ ìbínú yín pọ̀ mọ́ tọ́lọ́ torí pé ẹ̀yin. fa innaka. ẹ̀yin. fa innaka. bàbá. la tadri mata anta raji'u. àwọn akẹ́lẹ́ bá kò fún tẹ wá dògó láyé wọn. ayé wọn báyìí. ẹ mọjọ tẹ lọ fún alábọ̀gbé mi náà dé. Allah. ẹ ní kúbá yìí bàbá. Àmín. Zaimu. kí ló wí kí ló wí. Zaimu. ọmọ àlè. Zaimu. sẹ̀nímù ni ó ọmọ pè é. yẹ̀yẹ́. Zanimu. ọmọ ọmọ àlè. yẹ̀yẹ́. Zanimu. báwo sẹ́. Zanimu. Laisa yu'rafu man abu'u. ẹni tí ọba ti dá bàbá yìí mọ́ ọmọ àlè nù. Laisa yu'rafu man abu'u. bàbá ẹni tí ọba ti dá bàbá yìí mọ́ ọmọ àlè ni. Bagiju li ummi. ń bọ̀ wá sẹ̀nímù ni. Zanimu. gbogbo tí Yorùbá bá bí mi ti bí. Zanimu. gbogbo tí Yorùbá bá bí níbi wọ́n ti bí. Laisa yu'rafu man abu'u. tí ọba mọ̀ pé yìí ni bàbá àwọn látòkè délé ọmọ àlè ló ń tọ̀. Laisa yu'rafu man abu'u. níbi òwò kó ti máa sọ láre. ọmọ àlè ní sábà yìí. ọmọ àlè nù. Laisa yu'rafu
يعرف من أبوه bàbá jẹ gómìnà tí ọmọ yín bàbá ọmọ àlẹ́ nù. ليس يعرف من أبوه bàbá jọba ń bì kẹ́ tí ọgbà yín bàbá ọmọ àlẹ́ nù. ليس يعرف من أبوه bàbá jẹ sínítọ̀ ń bì kẹ́ tí ọgbà yín bàbá ọmọ àlẹ́ nù. ليس يعرف من أبوه má bọ̀ بقي لأمي àwọn ìyá kí ìyá. بقي لأمي àfa yìí Bàbá. àwọn ìyá rere de ìyá alágbèrè. بقي لأمي ìyá rere de de. بقي لأمي أسب إلا إيمي ẹni tí orí yà kẹ́ gbìdá náà ló bá pè náà tẹ́lẹ̀ bájẹ́ lọ́kọ́ bàjẹ́. nínú táwọn níyì lòun jogún ẹ̀. ń bò kúta lọ́kàtà ìyá mẹ́sàn-án lọ́gbàjẹ́ kó tó kàn wọ́n eléyìí ibú nìyá ìtàn bẹ́ẹ̀. dáadáa lọ ń pa òun. àfa yìí bàbá tí wọ́n ń pé gbogbo àṣírí aláàfin Ọ̀yọ́ ní ní lọ́wọ́ lọ́wọ́ wa wa yìí yìí lọ́wọ́ wo ọmọ ọdún mélòó ni wọ́n náà ìwọ yálà yá rẹ̀ gan tó bẹ́ẹ̀ wọ́n mọ̀ fún yálà yá rẹ̀ gan tó bẹ́ẹ̀. àbí وسمعك سن gbogbo ẹni tí ọba jọmọ nínú ìlú yìí ẹ sọ etí yín. وسمعك سن etí yín ẹ sọ. ẹ̀sọ́ أن سماع القبيح ẹ má gbọ́ gbogbo ẹyin lórí baba. ẹ má gbọ́rọ̀ bàjẹ́ وسمعك سن àwọn alákọ̀wé ń tàn yín ni o. wọ́n ń tàn yín ni kílẹ̀ kan behind successful man there is a woman. ẹyin wo èbó tá a rẹ̀ ń ṣe èbó tí ọ ẹni ọ̀sọ́ gan gbádùn. èbó yẹn ò gbádùn rárá bàbá ẹni ọkọ sọ èbó ńlá yìí eriri ò pé. lọ́dà ẹtú èbó ní ṣe bàbá ẹtú ṣe kẹ́ni jẹ́ báwọn. èmi ọmọ báyìí mi wọ́n sí àgbáyé. wọ́n dáhùn baba wọ́n dáhùn kéèyàn ó pé behind successful man there is a woman. èbó èbó tí ọ dáadáa dànù. nù yálà yàrá erí ń fọ́ èbó yẹn ni wọ́n jẹ́ yorùbá náà kọjá yẹ yín. ẹ wá jòkó bẹ́ẹ̀ ti mọ mọ́ kálukú àǹgara bẹ́ẹ̀ bá róbìn ọkùnrin tó bá sọ síìdì obìnrin bẹ̀ lábẹ́ kílẹ̀ bá yín ká. sẹ́fì ìyàwó náà lóbi àbá yìí bèbí tẹ̀lé yín afọ anabi nuhu lóbi àgbákò wàhálàtù ó sì afọ wàhálà ọkọ ẹ̀ lótù lóbi àgbákò ayin àbá yìí bàbá ẹ sọ fún mi sẹ́nu wọ̀ sọ síìdì ni ọ sọ sídìí náà sẹ́nu tó sọ síìdì ni wọ́n sọ sídìí ìyàwó wọn dérí gbúse láì kọ̀kọ̀ àwọn ọkọ dérí rẹ ṣe ọkọ jọ́ dérí kan rẹ ṣe láì yàwó kàyàwó kálukú pín tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ àwa fún fìdáwọn èlérí ibú afún afúnlóbì gidi oníyàwó asiata bẹ́ẹ̀ ni àfa yìí Bàbá. bó ti wá da tó fìdáwọn náà sọ síìdì kò sọ sídìí ó dérí ibú asiata ti da tó fìdáwọn náà sọ síìdì sídìí bàbá asiata dérí rẹ ṣe fìdáwọn náà dérí ibúse tí ọ̀kara wọn ẹ yóò bí Wọ́n dáhùn. ẹ bá da kálukú da fọmọ yẹn kálukú dá nítorí ọmọ nítorí bá bá ọkùnrin da ọ̀dà nítorí ọmọ rẹ ni rẹ jẹ́nu ni وسمعك سن bẹ́ẹ̀ bá da bàbá sọ síìdì وسمعك سن bẹ́ẹ̀ bá da bàbá sọ síìdì. وسمعك سن àwọn ọba tẹ yìí sì ìjàbí ìṣẹ́jú ìlànà fi lóbìnrin tó kó mi wọlé. ìṣẹ́jú mélòó واو ibi táwọn kan ti ń du géètì tí wọ́n rí géètì wọlé. ọmọ ta ni wọ́n lẹ̀ yìí ẹ̀ lè tọrọ ẹ̀ wá ọtán náà nù. àbá yìí bàbá وسمعك سن ẹ̀yin ìyàwó bá ẹ̀sọ́ etí yín. ẹ sọ أن سماع القبيح ẹ má gbọ́ wàkúbọ̀ o ẹ má gbọ́ wàkúbọ̀ ẹ má gbọ́ ẹ má wàkúbọ̀ o. fetí kó fáírọ́ọ̀sì كسون o. اللسان àbá yìí Bàbá. أن نطق به torí ké màálù tí ti dé kó ó dojú orí nù ẹ̀yin ìyàwó bá màálù tí èyí olórí ó ti dé kó. ó dojú orí nù bàbá ó ti dojú orí. ó dojú orí. àdúrà tó kù tá a mọ̀ sí fún yín tẹ́yìn náà mọ̀ sí fúnra yín irun má do gbóore ọlọ́mọdé òhù lára yín. àmì agbábọ̀rún nínú ni. gbogbo ẹni tó gbóbe tí irun má do gbóore bá ti hù lára yìí ní tó ṣe lóṣù kò ní ṣe rírì ọmọ ni. kọ́dà ẹ ní sàgbà kò tí ọ̀ dá آمين ẹ sọ ìtì yín má bọ̀ وسمعك سن Ó ti أن wí. سماع ẹ القبيح má fi gbọ́n tí ọ̀ dá. كسون اللسان bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ sọ ẹnu أن نطق به ìyàwó ọba gbọ́dọ̀ máa ń tí ọ sọ ẹ má sọsọ kúsọ ẹ má sọ̀sọ́ kú ẹ má Má ṣe bọ̀. pé فإنك عند سماع القبيح torí tẹ bá ń gbọ́ gbọ́kúgbọ́ ẹni ó gbé wá tẹ̀yìn tẹ̀ ń gbọ́ شريك لقائله فاتبع irú àgbákò tẹ́ni tó gbé wá ó sì lẹ́ni tó gbọ́ náà ó sì. وكم أسعد الحرص kàfá yìí bàbá وكم bí أسعد الحرص ó tó ẹni ọba ń lọ àìfọ̀rọ̀ ó tó báyìí bàbá ó tó báyìí kálẹ̀ tètè máa lọ lé àìfọ̀rọ̀ lọ. ó dà báyìí bàbá náà ó tó ẹ máàkì 48 ẹ years má kí ẹ. ẹ wá fi máàkà èèyàn 48 years ẹ kú dá sáwọn èèyàn lọ́rùn ni lọ́dún yìí ìwọ wá ń tiẹ̀ mú mọ́kà báyìí wá wọ́n sì mú wá. kéèyàn 48 ọlọmọká. bàbá Bàbá. fara bẹ́ẹ̀ ọ̀kan náà bá kà wá náà ká ìjẹ́rìí sí kórìí bẹ́ẹ̀ kò sí kankan. ẹ sì tọkùnrin ọ̀pọ̀ ń bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ọ̀kan náà bá kà wá náà ká ìjẹ́rìí sí kórìí bẹ́ẹ̀ kò sí kò sí kankan. nǹkan kan níbi àti ìṣe làti jẹ بني àbá yìí èmi ń tẹ̀lé yìí. bàbá di bẹ́ẹ̀ ejò kéjò tọ́ba gbọ́pọ̀ bó lọ́mí. bá gbọ́pọ̀ lórí. bàbá ó di dandan kó gbọ́jọ́ ikú ọjọ́ ikú ẹni rokuro yìí ha àbá yìí Bàbá. ẹ̀rọ kẹ́mọ́ mi kí n kò pè yín lóko ẹ bàbá pè wọ́n ẹ pè wọ́n. ẹni rokuro yìí ajílámídì ìpè ẹ̀kú aṣọ nílé wọn. fàálù lima yuridu ìtọ́ba wòlúwa lọ́lọ́run ó ṣe. bọ́bá olúwa mi àbẹ̀dá nínú. ó sì wòlúwa mi àbẹ̀dánù jẹ́ zuli jalali wàlíkì. gbogbo ilé adéyẹmí látòkè délẹ̀ má dá wàhálà sí. sí i lágbádá.
ejòkejò tọ́ba gbọ́pọ̀ lómi ó di dandan ọgbọ̀n ọjọ́ ikú ẹni rokúro ìṣẹ́wù làbídì ìgbì ẹ̀kún. Fàálù ni máa yorí dú. Ìjọba Olúwa lọ́lọ́run ó ṣe. Tó bá Olúwa mi àbẹ̀dá nínú. Bó sì Olúwa mi àbẹ̀dánú jẹ́ sólítàlá àlìwọ́lìkì gbogbo ilé ẹ̀ látòkè délẹ̀ mọ̀dà wàhálà sí lágbàdá. àríní máa ní làkíní máa ní àríní máa ní làkíní máa ní àkíní máa ní làríní máa ní. bàbá Adéyẹmí táyé mọ̀ wá mọ̀ sàtì àdàkùn má gbà yín lọ́wọ́ wa. Fàálù ni máa yorí dú. Tó bá Olúwa lọ́lọ́run ó ṣe. Tó bá Olúwa mi àbẹ̀dá nínú. Bó sì Olúwa mi àbẹ̀dánú jẹ́. Sùlìjàlá ni wàlí. Gbogbo ẹ̀mí Adéyẹmí látòkè délẹ̀ mọ̀dà wàhálà sí bàbá òré lẹ́sàn ìkà náà lẹ́sàn ìkà lẹ́sàn òré náà lẹ́sàn. ẹni tí ń ṣèkà kó fi kà sílẹ̀ ẹni ṣeré èrè kó mi àṣelọ ẹ̀sán àké àṣàdórí ọmọ fàálù ìmọ̀ yorídú. ìtọ́ba Olúwa lọ́lọ́run ó ṣe ìwà Olúwa mi àbẹ̀dá nínú ó sì Olúwa mi àbẹ̀dánú jẹ́ sólítàlá àlìwálìkì gbogbo ilé Adéyẹmí látòkè délẹ̀ mọ̀dà wàhálà sí lágbàdá. Fatia méje kùrìsíyù méje. Fatia méje kùrìsíyù méje. Kùrìsíyù méje Fatia méje gbogbo ẹ̀ sílé bàbá wa fàálù ni máa yorídú. ìtọ́ba Olúwa lọ́lọ́run ó ṣe. Ìtọ́ba Olúwa mi àbẹ̀dá nínú. Bó sì Olúwa mi àbẹ̀dánú jẹ́ sólítàlá àlìwálìkì gbogbo ilé Adéyẹmí látòkè délẹ̀ mọ̀dà wàhálà sí lágbàdá. ilé ayé kì í ṣàyé ogun ọmọ Ádámà ló ṣàyé dogun Ọlọ́run kẹ́ gbogbo àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò nínú ogun fàálù lìmọ̀ yorídú. ìtọ́ba Olúwa lọ́lọ́run ó ṣe. Ìtọ́ba Olúwa mi àbẹ̀dá nínú. Bó sì Olúwa mi àbẹ̀dánú jẹ́ sólítàlá àlìwálìkì gbogbo ní Adéyẹmí látòkè délẹ̀ mọ̀dà wàhálà sí lágbàdá. owó dára ìwà náà dára ìwà dára owó náà dára. ẹni bá lówó tí ó sì ní wá kàmọ́bùrẹ́ dìbà bùlẹ́dà ẹni bá ní ìwà tí ó sì lówó kó múra sí ìwà kó ní àṣẹ lọ bọ̀pẹ̀ bóyá àhàláyé ọmọ fàálù lìmọ̀ yorídù ìtọ́ba Olúwa lọ́lọ́run ó ṣe. ìtọ́ba Olúwa mi àbẹ̀dá nínú ó sì Olúwa mi àbẹ̀dánú jẹ́ sólítàlá àlìwálìkì gbogbo ilé Adéyẹmí látòkè délẹ̀ mọ̀dà wàhálà sí alágbádá. Allahu akibaru. Allahu akibaru. Baba awa kifa ti a kan fún yín. All right. ẹ má kí 48 years. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ lórí ipò àwọn baba tẹ tara wọn jáde tẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run dákun má jẹ́ fi ìbànújẹ́ parí ayé yín. àmín. má wàá jó pin báyìí Ọlọ́run jẹ́ mi yóò kun dáadáa. àmín. gbogbo ntọ́lọ̀ wọn bò yẹn ní kabanújẹ́ nù. àmín. baba yẹn ní kàdé nù yọ. àmín. bàbá wa kifa ti àná ẹnìkan lẹ́ jòkó gbogbo ntọ́lọ̀ bá ní kọ́lá làáfíà torí Ọlọ́run yóò dìde sórí ẹsẹ̀. aya Fatiha kan pẹ̀lú bisimilahi rahman rahim. Allah. táyì ké Fatiha náà já amọ̀fọwọ́ rẹ̀ bọ́jú ni. ẹ dákẹ́ ní tẹ̀ má bí wájú baba ẹ jẹ́ rí yẹn o. ẹ já rí baba. ẹ jẹ́ rí yẹn baba yẹn máa dà níyẹn síbẹ̀ ẹ ní sunkún láíláí. àmín. gbogbo ẹ̀tọ́ wa yín ké Ọlọ́run ó tilẹ̀kùn ẹkún fún náà. àmín. aya Fatiha kan pẹ̀lú bisimilahi rahman rahim ni tààfin ké gbogbo aya nìtàn lámọ̀fọwọ́ rẹ̀ bọ́jú lọ́kọ̀. insha Allah. bisimilahi rahman rahim àmín. bisimilahi rahman rahim alhamdulilayi rabbil alamin àmín. bisimilahi rahman rahim arrahman rahim àmín. bisimilahi rahman rahim. maliki yawmiddin àmín. bisimilahi rahman rahim. iyyaka na'budu wa iyyaka nasta'inu àmín. bisimilahi rahman rahim. ihdina siratal mustaqim bisimilahi rahman rahim. siratal ladina an'amta alayhim
àmín. bismillahir rahmanir rahim ghayril maghdubi alayhim waladdallin. àmín àmín mẹ́ta mẹ́ta àmín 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 ya Allah. ẹ jókòó lẹ̀. ẹ jókòó lẹ̀. Abdulhakeem da. Abdulhakeem skimẹ. jáde síta. bàbá wa kí ó gba góòdì dà. ẹ bọ́ ta. ẹ bọ́ ta. ẹ dúró sọ́dọ̀ ọmọ yẹn Abdulhakeem. tẹ̀gbẹ́tàbúrò lẹ̀ méjèèjì lọ́dọ̀ bàbá. bẹ́ẹ̀ni. òdodo. ẹ dúró tira yín. bàbá jọ wọn náà yín sẹ́kì ayé ni ẹ sì disappoint bàbá. akani. masha ẹ Allah. tẹ̀wá lójúmọ́lẹ̀. wọn ràn yín sẹ́kẹ̀ mọ́ kó yẹn lọ́mọ́ kàkẹ́ mọ́ lọ́kẹ́ mọ́ bọ̀ ẹ dàyànnù rí. bẹ́ẹ̀ni. ẹ wá dé kẹgbẹ́ tí yàyí bò ẹ ti mọ́wọ́ wẹ̀ ẹ bá gbà jẹun pẹ́. àmín. ẹ fi bàbá lẹ pẹ̀lú Ọlọ́run bí wọ́n tún tẹ̀ síbi ó tún da náà ni. inshallah. Abdulhakeem afẹ́ gbé ọ sípò bẹ́ẹ̀ lónìí gbogbo abiyamọ tí ma bẹ́ẹ̀ ń jòkó yìí tọ́fẹ́ kọ́mọ tiẹ̀ náà ga tọ́fẹ́ ọ wálẹ̀ ẹ dákẹ́ bá nàka tá yìí àtúnṣe méjèèjì àwa kẹ́wọ́ lè fajiri bàbá wa débi tá a bá ti dákọjá ànámọ ẹ wò mí yà yìí bí a bá ti dákọjá ànámọ ẹ bọ́ síbi nǹkan wọn bọ́ sí yà ẹ pàrọ̀ àyè àṣírí àwọn àgbàlagbà ńlọrin bẹ́ẹ̀ni. a ní ṣe fún yẹn kọ́mọ rí bẹ́ẹ̀. inshallah. bismillahir rahmanir rahim wal fajri wal layalil ashri was safwi wal watri wal layli idha yasri alif dhalika qasamul hijri alam tara kayfa fa'ala rabbuka bi adi irama satil ibadi allati lam yukhlaq mithluha fil biladi wa samud alladhina jabu sara bil wadi wa fir'auna sil awtadi alladhina tagaw fil biladi fa aktharu fiha al fasada wa sabba alayhi rabbuka sawtan azabi inna rabbaka labil mirsadi fa amal insanu sabtahu rabbuhu fa akramahu wa na'amahu fa yaqulu rabbi akramani wa amma insanu sabtahu fa qaddara alayhi rizqahu fa yaqulu rabbi ahanani kalla bal la tukuluna al-yatima wa la tahaduna ala ta'amil miskin wa takuluna turasana akila lamma wa tuhibuna al-mala hubban jamma kalla idha dukat al-ardu dakkan dakka wa ja'a rabbuka wal malaku saffan saffa wa ja'a yawma idhin jahannama. ẹ parọ́ ayé. يومئذ يتذكر الإنسان وأنى له ذكرى يقول يا ليتني قدمت لحياتي ويومئذ لا يعذب عذابه أحد ولا يزيغ وثاقه أحد يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي آمين متى متى آمين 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 èmi ni mo bí wàláhì èmi ni mo bí ọmọ ẹni bá a dára àbí ìṣèyàrá ni èmi ni mo bí ọjọ́ ti lọ ọmọ mi kọ́ wàláhì mi ọmọ tí ń fagbó. ọmọ mi kọ́ wàláhì mi ọmọ eléyìí bú ọmọ tára yé ṣe gbé fún ọmọ tí ń fagbó ọmọ tí ń mutí ọmọ jàgídíjàgan ọmọ yàdá yọ̀bẹ ọmọ àlè tí ń yìnbọn ọmọ agbéwìrì ọmọ tí ń dá lérú ọmọ tí ń dá lúrú ọmọ rédèrèdè ọmọ jágbàjàgbà ọmọ kẹhùnkẹhùn yé eléyìí bú ọmọ tára yóò ṣe pé fún. ọmọ mi kọ́. yé ó dáná ìyá mi ní wàláhì òun ló bí mi. ìyá dáadáa. ìyá mi ní wàláhì òun ló bí mi. olóríire ìyá tára yóò ṣàdúrà fún. ìyá mi ní. ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàláhì mi ọmọ ìyá tí ń ṣépè. ìkọ́ wàláhì mi ò olórí ibú ìyá tára yóò ṣe pé fún. ìyá mi kọ́. ìyá àjẹ́ ìyá mi kọ́. èyàn gidi lọ́sàn-án ìyá mi wọ́n kọ́. bá dalẹ̀ adẹ́yẹ ìyá mi kọ́. ìyá túlétúlé ìyá mi ìyá kọ́. òtúgbàgede ìyá mi ìyá múnáfìkì ìyá mi ìyá alárùkà ìyá mi ìyá oníbàjẹ́ ìyá mi ìyá ọmọ elépè ìyá mi kọ́. ọmọ elépè ìyá mi kọ́. olórí ibú ìyá tára yóò ṣe gbé fún. ìyá mi kọ́. yé ó dáná bàbá mi ní wàláhì òun ló bí mi bàbá dáadáa. bàbá mi ní bàbá wàláhì òun ló kábíyèsí bí mi. olóríire bàbá tára yé ṣàdúrà fún. bàbá mi ní. ọjọ́ tí lọ bàbá mi kọ́ wàláhì mi ọmọ bàbá tí ń mutí. bàbá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí. olórí ibú bàbá tára yé ṣe pé fún. bàbá mi kọ́. bàbá tí ń mutí. bàbá mi kọ́. bàbá tí ń dàgbó. bàbá mi kọ́. ètò ta tẹ́tẹ́. bàbá mi kọ́. ìta bàbá jẹ̀bú. bàbá mi ó kọ́. ta nàìjà bẹ́tì. bàbá mi ó kọ́. ta
eighty. bàbá mi ìta kọ́. ajá one. bàbá mi kọ́. ajá two. bàbá mi kọ́. ajá three. bàbá mi kọ́. ajá four. bàbá mi kọ́. olórí ibú bàbá tara yóò ṣe pé fún. bàbá mi kọ́. yé ó dáná àfa mi ni. bàbá oníwàsí àgbáyé. bàbá Sewu ìdí ìbálò. bàbá ìmọ̀mọ̀ ọ̀yọ́. olóríire àfa tara yóò ṣàdúrà fún. ọjọ́ ti lọ àfa mi kọ́. wàláhì mi o. àfọ̀ tí ló sẹ́. àfa mi kọ́. akéwàgbọ́dì. olórí ibú àfa tara yóò ṣe pé fún. àfọ̀ tí ló sẹ́. àfa tí tó ń sẹ́fà. àfa tí tó ń sáwó. àfa oníjìbìtì. àfa gẹ́rígẹ́rí. àfa gbọ́mọ ọlọ́mọ. àfa wúkúwúkú. àfa tí ń ta yahoo. àfa tí ń lọ sókà. àfa tí ń lọ sókà. yé olórí ibú àfa tara yé ṣe pé fún. àfa mi kọ́. Madala alága ẹ lọ fọkàn balẹ̀ bọ́ọ̀lù alájí agogagodi inshallah òun ní second time bọ́ba ti da máa bá a lọ ní máa bá a lọ ní. bọ́ba ti da bàbá ọ̀fà sẹ́sì ọmọ bá a lọ bó sì gbóhùn bẹ́ẹ̀ máa la Abuja ó sá ti da ọlọ́run ṣe bẹ́ẹ̀ kẹ́lẹ́ ògùnlọ́dọ̀ ọlọ́run mo fẹ́ baba ski mẹ́ẹ̀dàdí ski máa bọ̀ wá pẹ̀lú tí baba wí. ogo. baba wa Aláàfin wọ́n yìí tó gbọ́wọ́ ski mẹ́ẹ̀ wọ́n tún wọn náà sí wa. Allah. wá dúró ní ìmọ̀tì lọ. la ilaha illallah. Muhammad bàbá wa Aláàfin ni wọ́n fún mi ní sọ̀wédowó ni n gbọ́ pé àfọ̀n bẹ́ẹ̀ adélọ ní kátólì ìgbà sọ́gbọ́n sọ̀wédowó ni. kò sí wàhálà. ní adéluwa kátólì ìgbà sórí báyìí. ẹ ṣáàjà fi àpò dáadáa. àpò Sokoto. bàbá ni wọ́n fún wa ní a sum of 100,000 solid naira. Allahu akibaru. ẹ dákẹ́ gbọ́dọ̀ ń tóbi dáadáa. Allahu akibaru. Allahu akibaru. àpòdà èyí ẹ fi yí wọn náà mọ bọ́bá bọ́ọ̀lẹ̀ irun jẹ̀mọ́ ọ̀bọ̀ ọmọ yẹn lọ́wọ́. àpò Sokoto. bàbá wa ní wàásù àgbáyé nìkan làwọn ti jù yín lọ. àwọn ti jù yín kílẹ̀ lọ. bá bọ́ lọ́wọ́ wa irun jẹ̀mọ́ ọmọ ẹ̀hẹ́. ìmáàmù ó sì rún kí. ọlọ́run ó gbàdúrà jù báyìí. gbẹgẹ bá ti alẹ́ méjì. ẹ dákẹ́ ló bá fi bàbá lè rè ẹ bá bí wọn. alájọ̀dún tó ń sin lónìí 48 years. 48 48 ọlọ́mọká káfí máàkì. ogo èèyàn 48. ogo. ọlọmọka. ipa bàbá ká. mo fẹ́ sọ fún gbogbo ayé kó ti rí bẹ́ẹ̀ ni. bàbá ṣé n sọ fún ayé kó ti rí bẹ́ẹ̀. bàbá ló ti rí bẹ́ẹ̀. Allah. èèyàn 48. bàbá ló ti rí bẹ́ẹ̀. Allah. bàbá ọlọ́wọ́ jàrí yìí pẹ́. amiina. èmi ni wọ́n jẹ́rìí sí ẹ̀fẹ̀ kan náà sẹ́sìn mi ńlọrin. ọlọ́wọ́ jàrí yìí pẹ́ sọ́kò ha dára bí ká. ọbẹ̀là ẹ̀zà.